You are one. Epo ń bẹ ẹ̀wà ń bẹ o. Epo ń bẹ ẹ̀wà ń bẹ o. Àyà mi ò já rárá o. Àyà mi ò já láti bíbèjì. Epo ń bẹ ẹ̀wà ń bẹ o. Ayẹyẹ orí kánú àwọn ẹni mi kọ́kù láyé wá dúpẹ́. Adúpẹ́ lọ́wọ́ ọba tó dá mi sí o. Ọjọ́ ńlá lọ́jọ́ àbó lórí ìrí ọmọ. Ọba ni mbábí níje lò. Àbí bó ti di méjì ẹ ò ráyé bí. Mo lanu kótó orin ọpẹ́ ló kó sí mi lẹ́nu. Torí Táyéwò Kẹ́hìndé àti bí ọmọ náà sì ní ẹ kú oríire. Lódà ló pè mí. Ó ní òní gan lọ́jọ́ ìbí yín. Ó ní mbá yín délé bàbá tó bí yín lọ́mọ. Àpótí ẹ̀rí náà ó kì í bí ẹlẹ́gbẹ̀rin ọ̀kẹ́ ògbọ́. Ọlọ́pọlọ pípé láwọn èdè rẹ̀ wọ̀nyí. Tó bá jẹ́ ti ká má sọ sí ni lọ́rùn kó dúró déédéé. Bó sì jẹ́ ká tẹ̀wé àtàtà tó ní láárí. Ẹ má wulẹ̀ ṣòfò jìnnà mọ́ o. Àwọn èjìrẹ́ àti bí ọmọ ni ẹran ni sí. Orí wọn pé kọjá kàádì nǹkan mo lè gùn fún wọn gbárí nígbàkúùgbà. Àwọn ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò wọn ọ̀rẹ́ ńkọ́. Ẹ̀sà àti bí ọmọ ni mò ń wí ìhun ojàre lórúkọ Olúwa. Òbí yín ò ní mọ̀sàárì ọ̀kankan nínú yín láṣẹ Ìdùmarè. Ó yá nítorí àwọn èjìrẹ́ tí ń ṣayẹyẹ orí kádún. Ẹjẹ́ á lọ rèé kí wọn lẹ́kìtì. Ẹ̀yin lọ́mọ wọn lẹ́kìtì kété. Ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ Èkìtì kété. Ọmọ Adéwọlé lẹ́ẹ̀mẹ́ta tálẹ́ bá dẹ̀sẹ̀ mọ́. Ọmọ onílé lójòdì àpà. Ọmọ olódòdó rẹ̀ lẹ́yìn ọgbà. Òdòdó rẹ̀ kan mú rẹ̀ mọ nílé yín. Ọmọ ọlọ́sẹ̀ kan àrí ní jíjẹ. Ọmọ ọlọ́sẹ̀ kan àfẹ̀yìntì. Ẹ̀yin lọ́mọ òkèjì ká mọ́tò láyà. Ọmọ amákàrà sábẹ́ ẹ̀wùjẹ. Ọmọ olókè mẹ́rìndínlógún. Òkè lábọ̀bà gùn wọ̀lú nílé bàbá tó bí yín lọ́mọ. Ilẹ̀ o, ẹ̀yin lọ́mọ oníkẹ́rẹ́. Ọmọ olókè méjì takọ́tabo. Ọmọ àbàgbà mi, ẹyẹ gbà mí, àgbàgbà fìàfìà alábàáfàárí. Ọmọ ojúkèé bojú lẹ́rù. Ọmọ ẹ̀lẹ́ òjẹun rin. Ọmọ ẹkùn, ọmọ èrùkúlùjí. Ọmọ òkèrè kété ọ̀nìyàn àná ọlọ́kùnjà. Ọrùn òkèrè, ọ̀rọ̀ lè bá a bá òkè. Ìpẹ̀lẹ́ o, ọkùnrin gbọ́gbọ́ná bí ọjọ́ kan rí. Ọkùnrin kò bí òrùn kàdàrí. Bẹ́ẹ̀ ti ń gbọ́ mi bó ni ayẹyẹ àwọn ẹni wá pàtàkì yìí. Ẹ má gbàgbé olólùfẹ́ yín kan àtàtà. Lódà, Olúwa tó ti ọmọ Abímbọ́lá ló bẹ̀ mí lọ́wọ́ ẹ̀ orin sí yín o. Tó sì ló ní pé kẹ́ẹ̀pẹ́ bí má pẹ́ sí pẹ́. Ọ̀bẹ ní bẹ́sù àtẹlẹsẹ̀ wọn bẹ̀nà wò. Ikú tó yáwó ní payín láṣẹ Ìdùmarè ẹ ò gbọ́ bí tẹ́ ẹ bá lo gba ọdún láyé ẹni ni. Èjìrẹ́ ẹni sọdún èyí ẹ ó sàmọ́dún tẹ̀ mí nínú owó pẹ̀lú ìdẹ̀ra. Tó àpótí ẹ̀rí Olódùmarè mo dáná dúró ní iná owó máa fi yí lọ. Alábẹ́ẹ̀dẹ̀ rẹ̀ wá Táyéwò Kẹ́hìndé àti ọmọ ẹ̀yà jáde lọ́dọ̀ ní fáyọ̀ dára. Ká máa yá yọ wá ìgbàgbọ́ pé nínú ilé ìwò ìgbàlá.